Are you really happy? Today is the final say. Akwati, I will just say I do. I do. Le okoya. I do. Oya bere ni le o. Mashibote le gomo. I do. For better, for worse, in sickness and sorrow, to death do us part. Be my babe forever. Ọjọ́ ń gbà fún ọjọ́ lóò. Ìgbà kan ní ẹlẹ́yìn ẹlẹ́mú ń bá ẹ lọ. Kóyin bó sọlá ọ̀kẹ́ ẹlẹ́yẹlé. Èmi àpè ní Àdùnní ọmọọmọ sí ẹ̀. Òun á dẹ̀ pè mí ní Ebony pọ́nbélé. Bẹ́ẹ̀ bá sì mẹni tí mò ń sọ, ẹ jẹ́ kí lóògbé ó gbé wálẹ̀ kẹ́ ẹ gbọ́n yẹn gangan kó lè yé yín. Ẹlá ẹ lé ń bá ń lọ, àforí àforùn máa bá ń lọ. Ìfẹ́ mọ́ ni sí àwọn máa yàtọ̀, ẹ ṣá mọ̀ ìyẹn látijọ́. Ní báyìí báyìí, are you really happy? We are happy. Today is your wedding. We are HAPPY. Are you really happy? Oh, today is your final say. I love you, Ololufẹ mi. Ṣé ló bù? You are my everything, kò sálọ mi ràn láyé. I can hear the wedding bells, bó ṣe ń dún ó. Ilé ọkọ ya mi, irẹ́ ni mo fẹ́. Èkùrọ̀ ńlá alábàkún ẹ̀wà forever. Ṣé ìṣọ́lá kan ní ìlọlé ọkọ? It can be anybody. O le jẹ ni bẹbẹ. Ẹ ka mi yẹ bẹ́ẹ̀ jìnnà láyé gan. Abi mo ti wà ń bẹ́ o. O le jẹ tún mi gbé. Ọ̀rẹ́ mi lè bẹ̀ sí. Ọ̀rẹ́ mi lè ṣe tún mi gbé. Tún mi gbé nìyẹn. Ìgbà yẹn la tún máa tún wá kọ wedding bell again. Wedding bell gan. A tún máa tún. Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Wedding bell gangan ni léyìí tá à ń sọ̀rọ̀ nípa yìí. Tí Bùsọ́lá ọ̀kẹ́ ẹlẹ́yẹlé. Kọ́ ni Bùsọ́lá ọ̀kẹ́ ẹlẹ́yẹlé. Ẹlẹ́yẹlé ń mọ́ bá ẹ lọ. That was then. That orin ìgbéyàwó àkọ́kọ́ nígbà ti orin ìfẹ́ nìyẹn ìgbà courtship nìyẹn so ìgbéyàwó wà nílẹ̀ courtship ni ẹlẹ́yẹlé ń mọ́ bẹ́ẹ̀ ni ìgbà yẹn tó sẹ́rí tẹ̀lé àkàkiri wọ́n ti wá di tọ́. So nígbà tí ọlọ́run ti wá ṣe gbogbo ẹ̀ sìn àtẹni tó ti bí táwọn tẹ̀ ti bí wọn gan tọ́nà ti ṣe bóyá wọ́n tẹ̀tẹ̀ fẹ́ ṣe ni wọ́n ti ń gbèrò ẹ̀. So ẹjẹ́ a sọ pé wedding bells fẹ́ rìn báyìí agogo bóyá o fẹ́ dún gbàgán gbàgán eléyìí tá à ń sọ yìí mo rí líyànà ọ̀tọ̀ pẹ̀lú nǹkan tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ni difference tó wà láàrin ẹlẹ́yẹlé Bùsọ́lá ọ̀kẹ́ ẹlẹ́yẹlé àti Bùsọ́lá ọ̀kẹ́ wedding bell. Ìyàtọ̀ yẹn náà pọ̀ omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni Bùsọ́lá ọ̀kẹ́ náà ṣì ló ṣì ń ṣe gbogbo ẹ̀ àmọ́ nǹkan tó kọ̀ wà bẹ́ẹ̀ ni pé ṣe rí nígbà ẹlẹ́yẹlé ìgbà yẹn ojú ẹ̀ṣẹ̀ ńlá sí iṣẹ́ orin yìí ni nísìnyí báyìí a ti gbẹ̀kọ́ tó pọ̀ èèyàn tún ti mọ mọ́ nípa music a ti mọ púpọ̀ dáadáa nípa ẹ mọ̀ pé music ayé ìgbà yẹn ẹ lè fi wéètì sìn so ó tún ti yàtọ̀ a tún ti ṣe kẹ́pẹ́ máa tún gbádùn ẹ̀ dáadáa so àìkan táwọn olóyìnbó ń pè ní modernization àti modernize ẹ̀ so ẹ máa tún eré ìmáa eré ìtàlẹ́ ní Benin já ìtọ́wò tí mo rí bẹ́ so maa n kẹ ni promo ti o ri inu wedding bell yẹn but I saw the guy pofete bẹẹni o dapẹ awọn ohun ni bi hip hop nkan hip hop awọn ẹni ti mo future ajọ ṣe wedding bell ajọ kọ ni ajọ fẹra yin ni ajọ fẹra wa ni lẹnu ẹ ọlọmọlọmọ ẹjọba ni ẹjọ wọṣọ ìgbéyàwó ni lẹbi rere torí wedding bell náà ni kó lè dùn kí gbọngàn kan si náà ni. Wedding bell tá a sọ nípa ìṣó ti wà ń ta ni àbí kò tí ì sí ń ta. Kò tí ì sí lórí igba kò sí single lay kò tí ì sí lórí igba àmọ́ gbogbo àwo yẹn orin mẹ́wàá ló wà nínú ẹ̀ Olasco máa gbé jáde ní December 1st lágbára ọlọ́run ní agbára tọlọ́run. December náà máa jáde ṣé ọ̀fẹ́ lè kọ̀ọ̀kan wà fún wedding bell. Rárá a kò fẹ́ àfẹ́ pariwo yìí lórí ọlọ́run la fẹ́ kó pariwo yẹn fún ara ẹ̀. Ọlọ́run ni kó máa wá. Ok tó máa sọ pé Bùsọ́lá ọ̀kẹ́ màtí wọ́n bẹ̀rẹ̀ sí kọ hip hop ń sin yóò kò kọ àwọn inspiration àti àmọ́ mọ́ gbà yẹn kí ni ká wá sọ. Rárá o Bùsọ́lá ọ̀kẹ́ mo ṣì wà lórí ìnáwó mi èmi ò kúrò níbẹ̀ rárá. Àdùnìtẹ́ mi rèé màmá tá a dé tó o gbúbọ̀ tó o wá sílé. Kò change o Bùsọ́lá ọ̀kẹ́ wà bẹ́ẹ̀ ọkọ̀ ẹ̀ gbà bẹ́ẹ̀ ni
sharing it. I buy easy, you come out, it's not about you. You can freestyle me, let me do so. It's time you want to do a passive. Much more you want me, much more lorry, but so I can put to die and put ever more. Basheman, Bobo, everything, no, she was paid. No money, you Basheman, Bashen, you know, name, but to any conjunction on it. So Bashen, you know, sir, I don't know any bar. Everything. I'm your mamma, laugh, my bobo, that way, you. Oh, laugh. There's a new one from Busola, okay, right. Wedding bill. I am bound on ye. I wanted to have one letter, then call Pattern, and Shashi, my brother, say better, I'll be a mamma baby boy, more than one. No, Pattern me, who yato. I'm more, they can be ashamed of any batting on my tea alone, baby, just damn bamba. Mowa, no need beijing. So, Moshe crossover. Let's like I said, want to share gospel. So, at the gospel, me, at the crossover, me, we get you dressed the bed, yato. So, but come on, miss, be Moshe, you know, a lady daddy. Fasolo matasi be no ni wedding bell sin jade nsin pelu ogo tuntun okay Asara mata se bo sala ka yele number wo no ma pe se lori ti wedding bell gangan de awon mi n so nta be kale kale aye because asara bo ba se of ele ni mo ni ko so be fe mi o o de ti so lori kini se pe ko si pa won ti lori Instagram won ti rin lori Facebook won ti rin lori Twitter won ti rin picture kini ka ah won lo fe se kini mo ni mo e je wa so nkan kan fun re but so no no ma ko won ti won ri yen o yato sheri ko n se te ba ko a fe se launching sheri launching wedding bells yi wo ro wo lo fe ko wole sheri ohun ti en ri ti date wa fun yen iyen fans party ni fun gbogbo eyin ololufe wa te fe ran bo so la iyen ni November 26 ni White House fans party ni yen amo sheri elele o nkan ti mo fe package jade ti elele mi bo so lo ke elele fe package jade fun yin lori wedding bells album yi.